àdúrà máa gbà á máa lọ rẹ̀ á sì máa bọ̀ ọ́ àdìmọ́ owó àdìmọ́sẹ̀ gbogbo èrò ọ̀rọ̀ wa ọ̀gá lásán ọlọ́run àgbà adélẹ̀ lérí ọkọ̀ kábíyèsí wa ní àṣẹ kábíyèsí wa náà ni wọ́n pẹ̀lú ọṣẹ àdúrà yìí àdúrà tí aláṣẹ fún mi pé kí n fún yín ọmọ yìí lórí. Ọlọ́run àgbà adélẹ̀ lérí. Àti dẹ́pítì ni o àti gọ́ọ̀nà ni o àgbà ìdílé lérí. Tí ẹ bá lọ́wọ́ ẹ máa rántí wa o ẹ gbọ́ ẹ rántí láṣẹ ẹ ṣe gẹ́gẹ́ bí ẹ̀tọ́ àdúrà wa sí gbà ẹni ṣubú dání kò ní yọ̀yọ̀. Gbogbo àwa tí adérò lẹ́yìn náà àti ṣe lásán àti ṣe wàhálà lásán àdúrà wa gbà ó àdúrà sì máa bọ̀ ọ́.